tí a bá fẹ́ sọ̀rọ̀ ní ìṣèlú àwọn báyìí tí ìbá ti ní bá gbọ́ àlè fi wá sọ̀rọ̀ báyìí tẹ̀sí ní ìgbọ́. ìjẹ́gbọ́n ní orí ó sì àwọn tó tún wá báyìí gbọ́n tí mo wí. Ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ làbálà a ò mẹ́ni tó kọ́. Ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè kọrun. Ẹ wí pé ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Àní ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ làbálà a ò mẹ́ni tó kọ́. Ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Àní ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ làbálà a ò mẹ́ni tó kọ́. Ìrọ̀lẹ́ ń pa Yorùbá ò lè parun. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ fún gbogbo ojú àti etí tí ó wò mí. Orúkọ tèmi a máa jẹ́ Ọlọ́runwà aya Bídèmí. Mo jẹ́ ọmọ bíbí Igbóọrà ní Ìdọ̀fin. Èmi a máa kira mi wípé èmi ni ọmọ àárọ̀ Ìdọ̀fin. Èmi ni ọmọ Èpè Ọjà. Èpè Ọjà kó jalé àrò àtẹrú àtọmọ ló kó lọ ilé bàbá tó bí wa lọ́mọ. A wà ní ilé Ajírọ ní ìlú Igbóọrà. Kí ló ń ṣe ní ilé Ajírọ? Ilé Ajírọ náà ti ń rọkọ́, náà ń ro àdá. Wọ́n ń ṣe páńpẹ́ tó fi mú ẹran lóko. Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ lọ ṣe ìwádìí báwo ni a ṣe ń ṣe ní àgbẹ̀dẹ. Wọ́n máa sọ wípé ògún ò rọ́ké, àgbẹ̀dẹ ò rọ bàbà. Ẹ máa bá wa ká lọ sí àgbẹ̀dẹ ní ilé Ajírọ ní ìlú Igbóọrà. Bí mo ṣe wí lẹ́ẹ̀kan tí a fẹ́ wo àgbẹ̀dẹ ní ilé Ajírọ ní ìlú Igbóọrà. Bí a bá débi tó ti ń dirí, àkí oníbìrí. Bí a bá dé ilé àrọ ní àgbẹ̀dẹ, àkí wọn pé àgbẹ̀dẹ àrọ yẹ o. Tí a bá wo ọ̀tún wo òsì, a ní òye wípé àwọn èèyàn ti wà lórí ìjókòó, oníkálùkù lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn àti àwọn irinṣẹ́ tó ń lò láti fi mú iṣẹ́ wọn kó wá sí ṣíṣe déédéé. Ṣùgbọ́n náà ní gbà wá lásìkò rárá. Mo fẹ́ pe nǹkan ní àwọn bàbá wa tó wà ní ẹnu iṣẹ́ láti ṣàlàyé bó ṣe ń ṣe iṣẹ́ wọn, bó ṣe ń bẹ̀rẹ̀ àti àwọn ohun irinṣẹ́ kọ̀ọ̀kan tó ń lò láti fi ṣe àṣeparí iṣẹ́ wọn. A kí yín o bàbá wa. ẹ̀rọ ìwọlẹ̀ o. Ẹ kú iṣẹ́ sà. Kí ni orúkọ yín àti pé ibo gangan níbi tá a wà yìí? ilé abúwà ní ilé Ajírọ, àgbẹ̀dẹ Ajírọ tó ti fún Igbóọrà. Orúkọ mi ni Ògúnní Ràṣídì. Ẹni ibi tí a wà yìí ni àgbẹ̀dẹ Ajírọ tútù ní ìlú Igbóọrà. Ẹ ṣé bàbá. Iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, ṣé àjogúnbá ni àbí ẹ̀kọ́? Àjogúnbá ni. Ṣé àjogúnbá ni? Wọ́n jogúnbá ni. Àwọn bàbá yín wọ́n tún jogúnbá iṣẹ́ àgbẹ̀dẹ ni. A ti wá tó bí ọdún mélòó ní ojú ìwòye ti yín tí iṣẹ́ yìí ti wà ní ṣíṣe? Ìmọ̀gbà tí wọ́n ti rádé àwọn gbẹ́tẹ̀ náà ti débẹ̀. Kékeré báyìí wà tí wọ́n ti mọ̀ tó wà lágbẹ̀dẹ. Tí n bá gbọ́ yín dáadáa, iṣẹ́ àgbẹ̀dẹ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ àwọn baba ńlá baba yín ni. Bẹ́ẹ̀ ti tún ṣe rí, iṣẹ́ yìí wọ́n fi tọ́ yín láti kékeré. Ibi mo gbọ́njú sí mo rákò níbí. Ibi lẹ ti rákò. Mo rà káwọn bá mú kan lọ́wọ́. Ẹ̀yin fúnra yín máa ti wá tó bí ọmọ ọdún mélòó bàbá? Ẹ̀yin náà fojú náà yà mí kí ọdún náà fẹ́ tó bí ọgbọ̀n ọdún àbí báwo. Àbí náà wo bẹ́ẹ̀ ni. Ẹ ṣé bàbá. Kí ni àwọn àǹfààní tí ó wà ní ẹnu iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tó fi mú yín gba lọ́wọ́ àwọn baba ńlá baba yín tẹ́yìn náà sì kúrò níjẹ? Àwọn àǹfààní pọ̀ ń bẹ. Ibi tí èèyàn bá ti ń jẹun tí ń yó, àǹfààní wà ń bẹ. A sì níyàwó, a bímọ. À ń kọ́lé náà sẹ́yìn náà tá à ń ṣe dáa jogún bá wa tẹ̀sí wa kéré àti ń kọ́lé díẹ̀. Ṣé pé iṣẹ́ tẹ̀ ń kiri bọ inú iná yìí ẹ ti fi kọ́lé? Pẹ̀lú ògo Ọlọ́run fi àlùbáríkà sí fún wa. Ẹ ti fi fẹ́yàwó? Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sì bímọ sẹ́nu ẹ̀. A jẹ́ pé kéré mọ̀ yọmọ tèmi náà fi ń bímọ.
ẹ̀yin náà ti di bàbá àwọn ọmọ. Ti grandma lẹ́yìn àbí grandpa abẹ́lẹ́ fẹ́. Ẹ ti di bàbá àgbà. Alhamdulillah. Nígbà tí wọ́n kà àbí mo ti rí bàbá báyìí. Kí ni àwọn nǹkan tí wọ́n ń rọ ní àgbẹ̀dẹ? Ní àgbẹ̀dẹ wọn bí a máa rọ ọkọ́ bí àké bí ìtàkùté ní ìgbẹ̀bùn nìkítà wọn fi ń húlẹ̀ báyìí náà làárọ̀ mú tàkùté nìwá nígbà bá alẹ́rọ̀ tuntun mú ìjẹ́ fún wọn fẹ́ abẹ́ bá wọn tán ṣe wọ́n bá bàjẹ́ à ń tó ṣe tàkùté táwọn àgbẹ̀ fi ń mú ẹran nílé. Tàkùté lélẹ̀ tí a fi ń mú ẹran nínú igbó. Ọkọ́ òun lélẹ̀. Ọkọ́ orúkọ bẹ́ẹ̀. Àgbẹ̀dẹ yìí náà láti rọ́. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run. Ẹ kúṣẹ́. Kí lẹ ti pe orúkọ lè? Àáké tó fi ń gégi. Àáké tó fi ń gé igi tó fi ń lagi. Ẹ kúṣẹ́ bàbá. Mo tún rí pẹlẹbẹ kan bẹ̀ yẹn. Ilé tí wọ́n fi ń húlẹ̀ nínú. Kí ni wọ́n ti ń pe orúkọ ẹ̀? Gàmbú lélẹ̀. Tó fi ń húlẹ̀. Gàmbú. Kí ni pàtàkì iṣẹ́ àgbẹ̀dẹ ní ilẹ̀ Yorùbá? Pàtàkì iṣẹ́ àgbẹ̀dẹ ó wúlò fún iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ àgbẹ̀ tó pọ̀ jù. Mo ní mo tá ń rọ. Náà gbogbo kátà ti jẹ lóko ní ìsìn wá. Tí mo bá gbọ́ yín dáadáa bàbá, ẹni pàtàkì iṣẹ́ àgbẹ̀dẹ ni wípé ó wúlò fún iṣẹ́ àgbẹ̀. Eléyìí sì ní iṣẹ́ tí a yàn láàyò jù ní ìlú tí a wà yìí. Bàbá wa, ǹjẹ́ ní ayé ìsinsìnyí a sì rí àwọn ọmọ gbé àwọn ọ̀dọ́ tó ń yan iṣẹ́ yìí láàyò lẹ́yìn irú èyí kọ̀ọ̀kan tàrí ṣáwọn èèyàn ń wá láti wá kọ́ iṣẹ́ yìí bó ṣe ń ṣe látijọ́. Àwọn èèyàn wá bábí bá ṣe àwọn ọmọ tiwa gangan tàbí fúnra wa àwọn òfin jẹ́ kó parun irú ẹ̀ lọ́mọ òun náà lọ skul lọ́wọ́ ẹ̀tù bó ti kéré mọ́ nínú tó lẹ́nu tẹ́lẹ̀ tó ń ṣe ó sì wà láti pọ́kọ́ ọmọ ṣe rú àbẹ́ náà tó kò tó yẹ kó lo okun tí ò sí rí ìmẹ́nu máa wá tó fúnra wa àfẹ́ kó parun tó wà ń ka ọmọ wa àwọn èèyàn wá látàrí wá fẹ́ ṣe é ń wọ̀ wá. Tí mo bá gbọ́ yín dáadáa ẹ jẹ́ kó yé mi pé àwọn ọ̀dọ́ wọn ò fi bẹ́ẹ̀ ní ìfẹ́ sí láti máa wá kọ́ iṣẹ́ yìí àfi àwọn ọmọ yín tí ẹ bí torí pé yín gbogbo ẹ̀ lọ́dọ̀ àwọn òbí yín ẹ̀ sì fẹ́ kó parun kò ní parun láṣẹ lédùà. Kí ni àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ wa nísinsìnyí? Kí ni ohun tí ẹ lè sọ fún wọn gẹ́gẹ́ bí àmọ̀ràn nípa iṣẹ́ àgbẹ̀dẹ? Àmọ̀ràn tá a lè gbà wọn nípa iṣẹ́ àgbẹ̀dẹ ni pé inú ọṣẹ́ tí ò yẹ kó parun ni torí gbogbo lò fún tá a fi ń jẹun ọkọ́ ni àáké ni tá a fi ń gbogbo ẹ̀ ní nǹkan àgbẹ̀dẹ ló ń rọ kò ní kí nǹkan mẹ́rin parun kó ní nǹkan ìjẹun ló jẹ́. Kí ni àmọ̀ràn yín lórí bí àṣà àti ìṣe Yorùbá ṣe mẹ́rí ní àwùjọ wa ní òde òní? Àwọn inú àwa yóò fẹ́ kó parun dípò yẹ kó da ṣùgbọ́n náà bí a bá ṣe ń kẹ́kọ̀ọ́ yìí náà ní ìsìn kọ́ lọ́n jẹ́ kó máa tẹ̀síwájú ní kó má bàa parun dípò Yorùbá ni wá. Kí ni tí ẹ fi ń lu irin lẹ́ẹ̀kan yẹn? Kí lorúkọ ẹ̀ àti pé kí ni ó ń wí tẹ̀sẹ̀ fi ń lu yẹn? Eléyìí là ń pè lọ́mọ owú. Ọmọ owú. Tí a bá fẹ́ sọ̀rọ̀ ní ìṣèlú bàbá ìtí ìbá ìtẹ́ni bá gbọ́ àlè fi bá sọ̀rọ̀ bá ìtẹ̀sí ní ìgbọ̀. Ìjẹ́gbọ́n ní orí ó sì àwọn tó sọ wá báyìí gbọ́n tí mo wí. Mo ní ọ̀rọ̀ ọjọ́ mi ẹni àbúrò ẹni tó lóun làgbà ẹni ọ̀rọ̀ ọjọ́ mi ẹni àwọn tó jókòó ní bọ́tà jẹ́ ẹ̀gbọ́n mi tàbí bá mi. Ìyẹn já sí pé ẹ lè fi ọmọ owú bá ara yín sọ̀rọ̀ láwùjọ ìlú nígbà ìwọlé bá fẹ́ sọ̀rọ̀ ní àwọn ọmọ òsùgbọ́ yìí ò ní gbọ́. Táwọn ò ní gbọ́ tálàyé nǹkan tẹ̀ ń ṣe òní yé àwa tó sì yẹra wa. tó sì yé ara yín. Ṣé ẹ lè kódà tí wọ́n fẹ́ kí tó wà náà lè lè pé kọ́ sáré tó wá ní ìsinyìí wà. Ẹni ọmọ owú yìí ẹ máa fi bá ara yín sọ̀rọ̀ tó jẹ́ pé ẹni tó jẹ́ ọmọ ilé ló máa yé àwa àlejò kò lè yé wa. Ó fẹ́ tẹ̀sí bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ń sìn tẹ́ni yẹn jáde wá kó wá ṣàlàyé nǹkan tó sọ. Kábíyèsí o. Wọ́n ní kí n súré tètè wá kí n má jọra mi lójú. Bàbá ẹ tí kì í sọ ká ti gbọ́dọ̀. Kí lẹ kọ́kọ́ tẹ̀ yẹn? Kí lẹ kọ́kọ́ lù yẹn? Ó lè fún mi dídùn ẹ̀ mẹ́rin kò àbí sáré kó òjú báyìí. Ẹ ti porúkọ ẹ̀ Orúkọ ẹ̀ mo pè Sunday. Sunday. Súré tètè wá.
mo fẹ́ bẹ sọ̀rọ̀ kan jẹ́jẹ́ òun lọ́mọ bá fẹ́ túmọ̀ sí òun lọ́mọ tí mo ń gbọ́ fún ẹ báwọn sọ. Sunday súré tètè wá mo fẹ́ bá sọ̀rọ̀ kan jẹ́jẹ́ kó má jọra ẹ̀ lójú. lóye nǹkan tó yìí dọ́gbọ́. àwọn ara wa náà lè àwọn owó ni wọ̀nyí. tí bá kúrò máa burú tí mo sọ pé táwa burú ẹ̀ lè gbọ́ àbí kí mo sọ máa gbọ́ o. Sunday àwọn ara wa ní. mo dáhùn mo wí lówì. àwọn Sunday àwọn tani àná wọ̀nyí ló tọ́ ara wa náà ni tí bá kẹ́ wọn tani wọ̀nyí tí bá fi ń bu yín òun ní ọmọ ojú mo wí àwọn tani àná wọ̀nyí ọ̀nà ara wa náà ni. wọ́n lè tà wá káàyè mọ̀. àṣàrò ọ̀gá ni. ẹ ṣé bàbá ẹ kú iṣẹ́ bí ẹ bá ṣe ń lù á máa dún fún yín bí ẹ bá ṣe ń tẹ̀ á máa tẹ̀ ẹ ní ṣe àṣetì ètò bí ẹ̀rùn ò ní pè yín á máa rí yín bá bàbá wa ẹ ṣé. ẹni ọba lè láyọ̀ o àmín bá ọ gbà àṣà Yorùbá kò ní pa lórí wa o lọ́jọ́ máa tẹ̀síwájú o.